òwe abidi ní èdè Ncha. A. Alẹ́ ìdàlẹ̀ wọgbó ń dalẹ̀ gbàgbà ni òun wà. B. Bẹ́ẹ̀ ewé pín lọ́jẹ̀ ń dọ̀jẹ̀ ni. D. Dàndánú òun jóná. E. Ejò ní Ọlọ́run tọ̀hún nídìí òun po òun tó ń lẹ̀kẹ̀. B. Gbàǹtí kì í méjò. I. Nche ń jọjú ẹ̀tẹ́ nà fún gbà. J. Jẹ́jẹ́ láyé. K. Kòkò dóbidóbi nínú obìnrin gbẹ́kú. P. Pápá kẹ́kọ̀ọ́ ń kúkú odò omi ní fún chai mu. L. Lágbólágbó ó ní nílọ ní fún àbọ̀. M. Mọ̀njà mọ̀nsá ni àfúnmọ̀ akíkanjú owó. N. Nídìí afọ́jú ni odò ń kù. Nídìí adẹ́ntí ni odò ń tú. O. Oníǹgbò dá ìgbò lẹ́sẹ̀ ó ní kọjá òun wọ òní òsùn òkòtò òun. Ọ. Ọwọ́ lọ́bọ́ ọlọ́bọ́ ìkùlé nà fún kù. R. Ro tọ́nà òjé. S. Sèse kò ń sèwùn láìjọ. T. Tútù ní omi òjò